Ah, you do your count. Rude and the Yabo Wabi Talent and I was my when I had them. Oh, women, yeah. Everywhere says I don't feel about 1 year. Yeah. Oh, don't make it. Maybe you go to Webber so far. One of what you toy is so boss boy. He mammy of 1 year. Agba Vbe Oririe. Oh, man, not going. I go. Jackson. Agba. Me muna de here. Oh. Agba. De ko me woro na. Ya ju ya du na mu ni Agba. Ya me ho do ade ba nu die ba e. I know. I know too. I have to go what done. You like not know what with the child do. Where you buy for workman? Agba. Oh, you know I am. Probably don't you. Yeah. Where Johnny Gana? Uwe ka ho imeka ya do me wo ki na bi fia. What talking? Yeah. They know where Johnny Gana. Where my bike be. Now we are where we doing here. La ye ba do ade ba e. Hey me now. Agba. No, I would have been there. I will, yeah, when you walk it, could not tell a boy, Then where Johnny they Gana? were full. Yeah. Did my wife when your man were you working? Every else were working. Last level do. Only the mouse showed you where you came. Open a while. We were from you, boy, wow. Well, then, when I could you have from that, you know me. Did what you did me when you do go boy. Do ade ba ade ba e. No where we gbeke ni me wo kere. The boy was all. Eh we no call no la dan no. I mean, I went by. Did what you did, I don't do a film in Virginia. I want to put a camera video. Who we go now? Now, you say, Who we go now? I take you. O ye go ye vie ne mi wo you no. Never knew you. We did the matter of what you had to me when you report that. What do we want to Who we ye tem wo ji video? what you can go to Papa. How do you when Me no ti wo do kun wo. that's my power. O do na be phone. Yeah, I'm not going to me. Really? I'm not going to Yeah. Ele na kun wi na yin. you have to go here. Tell me what. Osoji. It's a video. Osoju kini. It's a video. Where Agba Vbe Oririe. Gelo pe ayi la gelo ko yi la ge. Me mi Oririe, mi o mi o wa yi. Oririe. Imi Oririe o wa yi o ga to ta ya ge ga gba ge gbe gba won ja wo. Omo ju. Etu ko wa pa to ri mere. Do be to ri. Ru da we ime nya ti dandan no pare la wa yi. Láre go de every go wa de. Ajo we me to ri mo ba. E ma to ri o. E na we fi fanatica. E na we fi fanatica. Eita. Ko go meta mu we. Ye to ri ma ba. Wa go ge no e jowa no wa ya ge. We jowa no wa to boy ya ge. Do ri meta mu we na. Oriire. Iya. Ona ri o wa gba. Me a to ri ma we. Wa go no we jo we no bi we ya ge. We mo no ya ge. Iwo ma. E wa me wa la riba. Ni me ti e be fe wa so ta riba yi. Na gbo keke.
Yeah, Agba keke. Only know where Oseyaiva. Only know where Agba or Yila would be Yila Agba. Where wag your man can near really if I want to that now. Eh, by the bottle seeing you about you or more you. When we do so what? Go what to tell me about the Bible now. Ewo! Ewe wi wa mure. Ewu je me wi o. Ama ti eboyo. Ama wona mu edo gbere do ko mama e wa mu egwere o. Ewo! No ri edo ewu je me mu no mu latia. Ama ti eboyo. Ima do bia do ko no nia. No ri emwegwe no mu latia o. Ewo! No ri emwegwe je no mu latia. Ama eti eboyo. Uga owo mu latia o. Ima do we no do bia no do ko no o. Lare o. Ewo! Mama luwe so yi na. Wo sunu yi. Egwe wa gwe me ugili wa nyi ho. Gwe me no kai na. O gwe origin yen. Gwe o fe do emu. O fe egwe origin ga magi mi yi ebe ho yi. Eyin tama. Gwe egwe origin gwe agba mu. Agba mu. Eri me ka ya. Aga ba mo gi ase o. Eri ka imagie aga sine me gweri e maka agba mu. Wa mu egbe. O wa mu egbe. E wo mu dia o. Ihe aka wi e ma wa no gbe kini o. Ge bata yin ma no mo e. Wo aso le lo ki o ha ma. Bueno a. We se ke no ke kinu na aso a. Ye ide gi ma ka bo wa ri yeso. Only no gbe egwi se no gbe aye. O pa oriso. Kami ju e. We no bo agba. We no bo ari owa. We no ka ma we no mo ewo yen no do. Eri o ba se. Enata. Eri o se. U just we iji me o ti bu agba o ya ka ma ewe me no mu do. Wo se na sa ti bo e. Agba sigo, o sigo mu ho a. We no bo e. Ah me we iyu we ma se ti bo e. O ma ti bo ari owa. Mare mania. Ma ga. No yo we. Wa ta no wa jo. Ma le lu akia. Ya we ka ma be de. Ah me we iyu ma se ti no e ba fa. O ra so iyu e ti no e. Eri o ba se. Wọ́n ẹ̀ díjú azenju ẹ̀. Wọ́n ẹ̀ díjú azen kì. O we yan se no no ma gi gwa kan se no. Díjú azen. Ye ma ri ma e. Ye ma ri ma e. Mọ́tò ìwé ni wá ọ̀tẹ̀ mọ́tò òsì àgbélùwà wà. Ìmẹ̀ tó dé ban. Mẹ̀ tó ní wáyọ̀ à. Má bẹ́ẹ̀ lẹ́yìn. O so bon gbọ́dọ̀ ma so odo ni. So gwe me gi ju we kan se no ni a o. Ìjú azen. Ya ge. Wa ka ma gba we no wa. Iyen mi je mo give agbin na de. Ya ge be no ya mi yen gbongbon a o e. Asan ye be so ni. We ja pa. Wa ka. Wọ́n iná bí ẹ̀ ó wọ́n dà wẹ̀rẹ̀ gbé wíní rẹ̀. Wa ka ma gba we no wa duju emu. O wa duju emu. Ọ̀ dùwẹ̀ mu àgbà dùwẹ̀ mu. Agba ma du ewe ni mu se. Di ye eje wodu mu. O do fivi e ba. O duju emu. Ọ̀ dùwẹ̀ mu. Wà á dùn ọ̀dọ́. Ate we na gba duju emu ni a. Ate na gba duju emu ni o we no ga ya. O no wa we ni ma le ya si agba. Mo we to pata we na ya na. Agba we no ya o. We de gbe ni ewe ni. O wa gba ma ni. Wà á rí u. Ẹ̀rọ. Wà á rí u. Wà á rí u. Ẹ̀wẹ̀nu wà mú rẹ̀ o. Àmọ́ etí ẹ̀bọ̀jọ́. Iye ẹ̀wẹ̀nu wà mú rẹ̀ o. Wọ́n jẹ́ ọ̀yì. Ọmọ ẹ̀yẹ́ mi ní àwọ̀ sùn rẹ̀ wò náà. Bẹ́ẹ̀ ló sọ mí. Ìyàwó di ọwọ́ ẹ̀ mú Agba Vbe Oririe aburu. Wata. Lare ni mi ti e na ye ma na ye ma iwe o go tani ni bo me kwa nu no go gba la go. No gba ebu na nu ni. La wo wo. Mo ma na ja ye ewe. O we ne Oririe wa to mi. O wa ye gbe eri oja. Ba me imi ogo ba nyo me ba ino ya e go gbe agba. Ọmọ yẹn ne gbe ya wo. O wa egbon lo ti o jana wa ye na. O so e be Oririe. Ate ya de mi na we ni me va kana.
ẹ o mi ò rí bí ayélu ìyá padà ní ayélu ìyá padà ní ìgbẹ́ àgbà ẹlẹ́mi wo ìwà tó ayé òkè yọ́sẹ̀ yà gúdẹ yọ́sẹ̀ yà dẹ́gẹ́ ìyàpá ni yà dé mi bọ́ ní àhíẹ́ mi ìyàwó ni yà dé àhíẹ́ mi ìyẹ̀kú ẹ̀ àhíẹ́ mi kú ẹ̀ bàbá àgbà wọ́n yà fún òṣèlú ìyá gbé bọ́ ní ẹ̀ẹ́dí gbé mi rò ní òun dàdú yà gbé mọ̀ fún ìyá pariwo ẹ̀bọ́n yà ẹ̀mí wà èyí jọ ẹ̀ láwọn ọ̀rẹ́ yà àmọ́ tó ń akọ́lé rẹ̀ yà ìlú yàgbá ìgbà gbára ó yẹ wẹ́ zùwọ́ oríire wà kọ̀ lẹ̀ wà ìkọ́gbé wà kọ̀ ìwà kọ̀ kọ̀wé màrí ajábọ̀dé abẹ́ ìjẹ́gbé kọ̀wé yẹn. Agba mo sọ fọ wa ni Agba Oririe la mo wi ado mo imu na wa na se gbe wo la wa ni na wo ya wa ni pa ku se dai oh ho ya gba mo la o ma wo wa mo wo ni wo ni wa ko yo maka me e wa la hey o yo se Agba wo be do ni ọwọ na wa so ni me wa le le mo ja wa agba bo su la wo iwa bi mi awon iwa bi mi awon la wo wo o sa bo oluko edu yin awon la wo wo se me ke da pa me ni o si we wo da o we e wo da ya ga de mi ya oro pa ni o de mi no me gi ro ya ga iwe me de ba mi ba iwe o ke me de ba me iye de ba me me de de amu abu ah wo na hadu ya punish me la wo wo wọ́n bẹ náà wọ́n kọ́ bá wẹ̀ yẹ́sì náà lẹ́kùn dẹ yẹ́sì náà lẹ́kùn apàtẹ́tẹ̀ mọ́ wọ́n wẹ̀. ọmọ bọ̀ sí àṣẹ bẹ́ẹ̀ ẹkú gbẹ̀ tẹ́lẹ̀ ó ti lè kú wẹ́lẹ̀ bá fún un. ọ̀sìn bẹ́ẹ̀ wẹ̀tẹ́gbọ́ abẹ́ yóò ní àwọn sí mẹ́wẹ̀. wọ́n yẹ fi òrì ẹ̀ àgbà òní wọ́n lu ìta àgbà wọ́n yẹ fi òrì ẹ̀ wẹ́ẹ̀dẹ̀ ọmọ àtọ àgbà máa jẹ́ ìrọ̀bọ̀ yẹ àgbà wẹ́ fún mi ní àgbà fún ẹyẹ ní kí wọ́n yẹ wọ́n ní kí wọ́n sá. bẹ́ẹ̀ bá kúndú ẹ. ní kí wọ́n sá. ọ̀sẹ̀ tẹ wà fún mi. àwọn ìwé yóò padà tó ìwé yóò padà tó wọ́n bí ẹ̀mí à. ẹ bẹ́ẹ̀ wọ́n tẹ̀pẹ́ tẹ̀pẹ́ tẹ̀ ayé mi lọ́gbà mẹ́rin mẹ́rin. wọ́n sẹ̀dá ló bẹ yé èyí ẹ̀bùn àhán àrò bí ẹ̀mí gbé yà kéré. ẹ ń bá ní ń mọ̀dà wẹ̀ ìmọ̀dàwẹ̀. làwọn ń sẹ́mu làwọn. mẹ́mọ̀dàwẹ̀. wọ́n mọ̀dà wẹ̀ gbégbé wà dùn gbé ìlélu ẹ̀ wà dùn kẹ́rẹ́ mu ìlélu ẹ̀ fún yà mọ̀ yà mọ̀dà wẹ̀. abala ọkùnkùn dọ̀ bá ẹ kẹ́ náà gbàdé ẹ̀dẹ̀gbẹ̀ làwọn ẹ̀dẹ̀gbẹ̀ làwọn yìí ní bẹ́ẹ̀ yíye à ń pẹ̀lú kí ẹ máa bẹ́ẹ̀ yúrọ̀ yìí. kí ẹ bá ṣùgbọ́n. àtẹ̀yìn náà ẹ̀yẹ ẹ̀rọ ní ọ̀sẹ̀. Iwo iye Iwo umeiro wa bumero amajo Iwo Agba Vbe Oririe
Agba Vbe Oririe o. Hey! Agba now. Hey! Ibu. Ama bogo ni o wala yi. Ama bogo yi. Agba Vbe Oririe náà. Agba Vbe Oririe. Agba Vbe Oririe. Iye obìnrin yìí ọ̀kí ẹ̀. Agba Vbe Oririe. Agba Vbe Oririe. Ijele o. Wà á bu wẹ́rẹ́ o. Ijele o. Wala re o. Agbẹ́ wọ̀. Mẹ́rin ya kuse. Agba Vbe Oririe. Ebe biso ne o nawe gbe dola. Ebe biso jebe o salopua. Agba Vbe Oririe. Ebe biso ne o nawe gbe dola. Gbẹgbẹgbẹ Agba Vbe Oririe. Ìjọba ẹ̀ka Agba Vbe Oririe ọjà kì wọ́n. N'ọjà pé wàá kí akíwò nà gbàgẹ́ Vbe Oririe ọjà kì wọ́n. Iye ewu èyí rọ̀ fún mi. Ewu iye. Agba Vbe Oririe o, ẹ̀rọ ya o, àbúrò o. Agba Vbe Oririe o, ẹ̀rọ ya o, àbúrò o. Agba Vbe Oririe bébí sọ́nà ọ̀nà dẹ̀dọ̀gàlà. Ọjọ́ wo ureva àkí agbọ́n àjẹ̀wò wẹ̀. Wà tó ta àkí wà gbọ́n wà àkí títí ká ẹ̀wò wẹ̀ ureva. Mẹ́wàá dín mẹ́sẹ̀ gbogbo ẹ̀yìn náà wẹ̀. Ìpẹ́ẹ́dẹ́ fún adé. Àmọ́yé náà ló pa lórí ya ìmí mi Oririe fan. Àmọ́yé mi. Ẹ̀mí ni wà tánà, ó dùn ẹ̀ máa fẹ́ mẹ́rin. Wà gbọ́ ó máa rẹ̀. Òwe, ó dùn ẹ̀ máa fẹ́ nù ẹ̀. Ìpẹ́dẹ̀fà, ọ̀ yé náà nàgbárí Vbe Oririe. Gbẹ̀dẹ̀fà o, ó dùn ẹ̀ máa jẹ́ ìfọ̀nù ẹ̀. Mata, nwere emi. Where wa o ni su da rire a. Nu la ojo wo. Agba le baba wo. Agba Vbe Oririe nẹ̀. Èmi ro pa ro ni o. Ija, buja. Oririe wa gba. E gbagba, amo agba buru. Gbọ́dọ̀ ro pa re gwe le bai. No gwe ne gwe ja. Mo ki agba lo ba. Èmi ro pa ro ni o. Ọjọ́ wo enoyi máa tẹ̀wé náà ní àìwẹ̀ wẹ́wẹ́ àákí àkàkọ́ wo ká ní sàdán náà wáyé bí dákì ọ̀ ní sà. Ọjọ́ wo máa fídíò tán ló mọ́ bó ó wẹ̀ kí o wẹ̀ ní wọ́n tó gbogbo yẹ ẹ̀rọ ìwẹ̀ jẹ́. Òwe làwọn ọ̀nà orúgbó ẹgbẹ́ rẹ̀ yìí. Nínú rírí ayé ẹ̀ Oririe ọ̀mọ́nà àkíyànsẹ́ tí wàá ṣe àyàn àgbàdo ìzíra. Ẹ kàtà sí. Àrèjà owó ló ń wá àrèjà ẹgbẹ́ ọmọ ẹ̀yìn nù. Wà tó pẹ́ òwe ẹ ti máa gbé ní máa mú àwẹ̀ náà o. Wọ́n nàbá mi ẹ̀ kẹ̀kẹ́ náà yá mú ìwé sìgì òwe ẹ̀wẹ̀ náà rí owó àyà sí ó kàn án. Ọ̀wẹ̀ ewé ti sí ọkàn náà ìpèdè fa ìjẹ náà gbàgbá yá Vbe Oririe. Agba Vbe Oririe náà. Agba Vbe Oririe. Ebe biso ne o náà wẹ̀ dùwàlà. Ọma wẹ̀ wà ó ní wà má gbàgbọ́ mi. Agba Vbe Oririe bébí sọ́nà ọ̀nà dẹ̀dọ̀gàlà. Ìdámọ̀ wọn náà má gbé fún wa. Ẹ fi hàn pa mi, ayé pa. Àyà mi fún ọ. Agba Vbe Oririe o, ẹ̀rọ ya o, àbúrò o. Agba Vbe Oririe Oririe. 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 Ija.
Me kwe. Agba. Me kwe ni. Eh won ba. Agwa egbona. Ija. Agba ba se ti we be ni a. Agwa egbe. E ke na gbara we be ni na. Do ma be ino bo we. Ejiwa. Ona ege na wa tama we be ge hia. Ause odio we o won pa ge lawa e o won pa ge tu o won pa ge gweri e ba e u we eri ono eri e me wo gba ku ko tore eri e obama mi hu e ma fi we ge no uri a iyen na se ti ba we be na e o boy wu we wi yen e Iwu awe ni ka o lo gwa weri me de ba gbe wa Oririe 2 days na mana mi o kere ro ade o do weye o le kaka na mi mama mi wo e o ya de to e bai pe ara masana e wo ama faro gogo me yuwe gbe Yo ne no nwo. e o ya wo ya denu we ge yi wo We ge kwe be amugwe. Ba me ba na mama. E ba no fia no ba anyonu nwo be ke no je. Ona kwa gbagbo mi ana. Nene e ba e no be ya du fia bu ibu gbere. O do le no wa ba bi ya te wa gbo abana. e o Wa wu ke. wo yi we e wo we wo Ole wa le yo to okay ole wa iri iri ya ho gi e wo ki na iri gba ole wa mo ogbe fe wa kiri to ole a ye di no we wa kiri we to oni madawe ole wa ri asa ila ya de mi o se me no o se we ai agba mori re be ta we ji go ma e we de du wo ye ba sorry would you wa Ba me ba e dan. we na agba mori re ku se agba na mori re na ba gba yo to egbe ko gbe mi ari gbe abi ra mo te me mi gbe du no ma be na han ge jaji u ge jaji Put your tell no. e o ona ha go ge we ma me gba here ayi re na We the tell ba e ni aye. o bi match me macha agba ba ma chu we be ri o we no ri re na de to ho yoro